ṣiṣẹ́. Akóre ní nítorí pé nípa àjàlá bára sílẹ̀. Lẹ́yìn wá kí àwọn àtàjọ wá pé ẹ̀fọn ayọ̀ náà làwa bára wa sí and Ọlọ́run dẹ̀ bá wa kú nítorí pé gbogbo tírítì tó sáì tó ní ìpínlẹ̀ Ọ̀ṣun mo tún ní mínísírì kan wọ́n pè ní regional integration mínísírì ẹ̀ jẹ́ tó máa ń wo báwa ní gbogbo àwa state tí wọ́n ti sáà tó náà sọ pé so mo dẹ̀ rí náà rí pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ó pọ̀ tí ó bá wa lára mu nítorí pé àwa Yorùbá eléyìí ní ìsìnkú ìfún wa pé báà la ṣe ṣe láti wíṣẹ́ ìjọba yìí so mi ní gbàyìn lásìkò gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ náà ni wàá jábọ̀ wọ́n dẹ̀ dáì pé ìbí náà tó gbá ara mi nígbà ọwọ́ sí tó dájúdájú náà lágbà Ọlọ́run ọdún tó ń bọ̀ adé ìfẹ́ láti ìfẹ́ ní mínísítì tàdé wà ní mínísítì àti festival ní ó jẹ́ kàkà náà ní ìlú pàtàkì nítorí pé àní festival tó pọ̀ ọ̀la ìsàfihàn sí ọlọ́jọ́ àti parí Ọ̀ṣun Òṣogbo àyẹ̀ ìṣẹ̀ṣe gbogbo káàmù àyẹ̀ make sure gbogbo ẹ̀ náà ní gómìnà wa ní pé gbogbo ẹ̀ lágbọ́dọ̀ máa ṣe ibi tí ẹ ti máa rí pé ọ̀rọ̀ àṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun àmútó ni pé ọ́fíìsì so mo fẹ́ fi dá ilé ní iṣẹ́ pé dájúdájú gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ gbogbo náà ni màá jábọ̀ fún gómìnà lágbára Ọlọ́run lọ́dún tó máa ń bọ̀ àfi fẹ́ sí ẹ ṣé gan ni o.